eléyìí. Àwọn ọmọ pàṣọ náà ni àtọ́kọ àti ìyàwó ti pàṣọ ni wọ́n fi bóyá. Abálàjẹ́ làbí wà tí wà làbí kò àti màbá wọn dúpẹ́ pé wọ́n ṣe 50 lẹ́nì ọ̀nà àjẹ́ kan lè ṣe 130 lọ́làwọ̀n fẹ́ lò láyé nínú ọlá ńlá àti ẹ̀mí dídùn àtàláfíà rẹ̀. Èmi ẹ̀ sọ pé aláwòrán àmì ẹ lọ fà ṣẹ́ sí. Má jẹ́ kí n ṣàṣẹ́ ìdẹnu bí eré mọ́lẹ̀ o. Má jẹ́ kí kàrí ànú láyé tí mo wá torí táwọn ọmọdé bá jí. Wọ́n kóra wọn jọ wọn á fi ẹ̀pẹ̀ kan lé ilé tí wọn ò lè gbé. Wọ́n tún ṣe bẹ̀dáná ọbẹ̀ tí wọn ò ní jẹ. Ilẹ̀ ìbáṣu tí wọ́n relé wọn dalé tán kọ́wọ́. Wọ́n á dọ̀bẹ̀ tán ṣe sí gbó torí eré ọmọdé eré àṣẹ ìjẹni. Kọ́lọ́hún má jẹ́ àṣàṣe ìdàlù kí eré wọn.